Sheikh wa Tajuddin Oma le ti won ba raye wa le ni e mo bi o se dun mi to mashallah tori pe eyan kan ni won to ye ke ba n se royin mi yen ti won tun be ju temi lo won je eyan to won wa humble pupo mashallah won de ni teriba ta se ju be wo won tun re live to won ni omo fa yoku yen ko arpoma ni oorun ti won ran lowo le ni yi on le mi ati boda mi na Johnson joko gege bo se ja spe ni orun to ran lowo le ni gbogbo e da to ba wa laye tin ma rira re bi gba ti ko selomi ma yato fohun wallahi on to mun tara re ni mashallah emi de ma nsaba soro kan pe emi ma nsa case pe awon ti won to egbe baba mi awon ti won to egbe mama to bi mi tin ba lo sode won ma ba bu fun mi won ma pon mi le gbogbo ona jo tin ba wa ri enikan tohun no to mi ti mo si ri ebun olohun lara re ko le ni mi lara lati ba bu fe niyan na tori pa awon ti won se fe mi yen ki se pe boya mo jamo nkan kan won kan pon olohun atan nabi le mo mi lara ni sallallahu alaihi wasallam ah baba ti won bi wa ni baba wa imam ah brother wa ni ti won ba ri mi ngba ti mo de bi laaro yi mo ta ku pe njo ko nta won ni rara ke mo bo nule afi ki n wole ki n wa joko legbe amo se gba ti mo joko legbe won yen so tumo si pe mi n be nnu egbe won ajo jegbe kan na ni la la e jo se gbe kan na ojo dina sira won ona dina sira won amo won pon lohun le ni iyen nje ti awon afa wa tajuddin omo le yi olohun ba san yin lesan amen ko ma di pe ni wi nkan kan tori afa wa lukmanu sa fun mi face late kan do wallahi aja da ba ku n joko yi so emi de ni tin ba peyan pe kiyan wa si joko kan mi o fe fun on tohun yen lorun ko wa je pe tori pe boya kin le wi gbolohun ka bi meji ni fi ma fun le ma oni yen ki se be ama bo di aya kan abi orin ese kan kin kan mo wa ti fi gbi oro won leyin ko la lemi se wa le mi atafa ila kan ojo wa odidi afa ni te ba de ri eri penu re da sasa dada won ma nje odegidi ko si bi tun o ti fe mo tan gbogbo eko ati gbogbo le yoruba dele arusa ama eni temi tun ma nlo laja nasi ohun le ma gudu to ama ye gudu nbi nasi ju afa wa sahidi lo so afa kan nu oni mimo oni la dara lil mar'i boya fa sahidi ona ti bo ba na ti ki ma se telkinu re ki ma la kana re oni la dara lil mar'i abi badal kusuri لا دار للمرئ بعد الموت يسكنها بابا لو ادبي انا او لو لي او او داو ابي مي ني او يسكنها اه اه اوه ليه او اي ما نجي تا وا ادبي اي سي ما نجي تا مركزي ميجي لا ما نلو لا دار للمرئ بعد الموت يسكنها لا دار للمرئ بعد الموت يسكنها الذي كان قبل الموت بانها إلا الذي كان قبل الموت بانها إلا الذي كان قبل الموت بانها وإن بناها بشار وإن بنا بخير طاب مسكنها وإن بناها بخير وإن بنا بشر خاب بانيها وإن بنا بشر خاب بانيها وإن بعد القصور قبور نستكير بها بعد القصور قبور نستكير بها فالدار ليس لها يا صاحي مسباه الدار ليس لها يا صاحي مسباه عفا ولكمانو ادي بو بيان انتي وا نكان تي مو رونو اورو تي مو رونو تو سي مي تي او تي پي او ني مو مبا يين رونو غبا تيمي نا وا نجو پي پي تو الله اكبر او تان فا لاجا نانو فا وان لو اي لو اي وان سي لون oh inu awon eyan temi ma to sin lohun laye iya wa to bi awon afa lukmanu yi won je ya to sin lohun pupo won da awon mo nile oni wiridi
in bi an lo sawi an lo bi esin be lo be ni lodan baba o ku tagidi an baba wa e mama wa isin lohun titi won wa serere won tu awon omo lomo owo ti mama to bi afawa lukmanu ati baba to bi won owo ti won bi tu awon eyan won la won ya wa injeri o ti won ba ni mama na ni ile to to mewa ni ilorin yi wallahi ko ti to inu nkan to lo nse fun mama to le mi mama ngba tan be laye o nsowo ni won ti won si ri owo loju mejeji bo gbogbo nti alaja ba ri ebi mi iran mi iran mi talaja ma fi iranu kodà àwọn èyí fẹ́ fún àwọn tàbá tún lọ síbẹ̀ níjọ́ mi tí bá tẹ̀lé àfà lọ sí kò tàbá lọ sí ilé ọ̀dọ̀ wọn lẹ́kọ̀ọ́ nísàlẹ̀ èkó tí àfà lùpọ̀ tó ní rárá kan fún àwọn nìkan yóò ní rárá o bó ti tọ́jú rẹ̀ fún màǹtí mi ni o bó ti tọ́jú ẹ̀ fún màá àbúrò mi ni o bí wọ́n ti máa ṣe ẹ́ alambi doctor Baba Bania Awon afa wa ti won wole doctor Muhammad Kozim Odo ti won na ni soda lohun ajo lo le ke olaji yaya ni baba se yaya murtada ngba na lohun ta wa ngbogbo sana wula tania talita robia a meyeji lajo man ka qurani ni Allah odo aba shekhi yaya murtada ti odun na ma ah e ma gbo won se mo ran ti odun na ma e wa ni ran ti pe a man ka qurani gba mo be ni se o yaya murtada ni ta ku di mo ni waju ta wa mi Allah ko to ni won ko lo si inu ogba lodo won a meyeji lajo man ka alquran olohun abun won lebu pupo Allah won lagboye pupo agboye temi mo fe de ko kin to lagboye ra pe ayo po ngba ta menle o wa na to mo fi ni le ko na e je kin ko le emi yo pupo ama afa e ma gba fun ale kan bayi o ti lo won ti lo ah kini e se mi na ngba mo de ko pe ah gogo bi o ba ti gba ni o ya gba afa lukman yi won ma dada emi o ni bi kankan te ma njo ko si poja masalasi gbogbo ba ti fi menle ke masalasi ni kola baba ta n gbe lodo baba to bi afa wa blafis won ma ti ba te nikan ba bere ni ki saye phone won ni e lo masalasi bayi te ba ba nbe e lo masalasi bayi te e gbodo ma ba lo kankan nu amejeji eni afa americas na ba ni dibi ton ba wa mi dele masalasi ni wa kini mo n lo le se adua ni mo adua ko tilawa qurani Allah ani mo fe mo qurani yi ka tori ma ka to ngba ti nbe nle ki wa laji aya àmọ́ bí n bá ń kà yí mọ́ wọ́n dámìlàmú yọ padà yé mi ẹ̀mí ọ̀gbọ́dọ̀ sọ pé mo lóhun lọ́dọ̀ yìí ọlọ́run wa ní kọ́ wa yé adúpẹ́ fọlọ́run ibi tí mò ń lọ gẹ́gẹ́ ni pé àfa wa mo fi yẹn kí àwọn doctor wa muhammad kozim doctor ni wọ́n o níbi kéwu ni o kì í ṣe doctor agunilábẹ́rẹ́ o doctor kéwu gidi ni o ibi tí mo ti yà lọ́bẹ̀ ni pé bàbá ni a máa ń lọbẹ̀ yẹn yọ pẹ́ ẹjẹ́ ń lọ bí bá dàlùkù súrì kúbúrò náà ṣẹ́kí rúbì ha fàdárù lè sàlá ha yà sọ ìmí sí bá fàdárù lè sàlá ha afáwa lukumanu àti gbogbo ní ti ń jẹ́ bí lápapọ̀ mo ní ìran àrán yẹn ní ń ṣe mí ń jọ tí màmá mi kú ta sí wọ́n tán síta tí ó ń kálukú kú mẹ́ tí ń bá wá lójoojúmọ́ tí ń bá wá síbẹ̀ àwọn èèyàn máa wá kí mi nǹkan jòkóbá yìí ń máa wò lọ́ọ̀kan ń máa wò sàárè màmá tó bí mi afáwa lukumanu màmá ti lọ báyìí bádà kò sóòrè gbogbo orú ilé téèyàn lè gbé nílé pẹ̀tẹ́sì ilé dúpúlẹ́sì kùbúrú sàárè ni ó padà gbẹ̀yìn rẹ̀ náà ṣẹ́kí rúbì ha wọ́n dàwó wa dó mẹ́ ibẹ̀ lágbé lápẹ́pẹ́pẹ́ sí ní tí wọ́n ń bà mí ní jẹ́ mbẹ́ ni pé fàdáhàrú lè sálà ha yàtọ̀ ìmí sí bá hó fàdáhàrú lè sálà ha àfáwa lukumanu ilé tá ń gbé bàbá ń gbénú ilé wa bọ́jẹ́ yàrá ni bọ́jẹ́ ọ̀pṣẹ́ ni bọ́jẹ́ fúláàtì ni a fà náà síbẹ̀ bàbá kọ ilé wa a fi fánù síbẹ̀ bàbá tún lówó dáadáa a fi èsì sínú ilé yọmọ tutù
awon alaja lati sin sibe nisin ko si pe e tanan mo ko si pe ni e ba fi palu sibe ko si pe e ba fi esi sinu ile ti mo ma wa n gbe mo nisin awon si ma gbenu ile to ni esi a ma gbenu ile to ni fanu a ma gbenu ile to nina bo ba di lare ta ba fe sun a kan bere ni pe ta lo tun seku le nkun le o ko se ni gankan be mo a si tilekun iya to si bi wa si n be le nkun le Madarule salaha so mi siba Ama n to da mi lo dire pe gbogbo sere gbogbo dada ti a mama wa ti se yo di ina fun wa ina iti man jo yan ko yo di imole Allah yo di fanu yo di esi fun wa ninu be yen aye yo kan ko ma ba gun yen ya u billahi minash shaitanir rajim au billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim inna nanu nuhil mauta inna nanu nuhil mauta wa nakitubu ma qaddamu wa akhahu wa kullu shay'in ahsaynahu fi aya yi na ni oje aye yo kan ti mo fe ke inna olohun ni awo olohun la ma npa oku to ba ti ta koko ti oku ko se nikan to le pe nikan kojo olohun na ti tubu ma ko damu gbogbo nti a mama wa nse ni sere loju aye won olohun la ti ko kale wa afarahu lati jo Wednesday ti won ti ku afaru loku gbogbo adua te nse e ma ka Qurani gbogbo yi tan wole onwi didi wa se awon oku ta didi ti won wa se gbogbo nti gbogbo awon mo adugo wa se yi ta wa na nse yi inu afarahu ni wa kullu shay'in ahsaynahu fi imamin mubin Olo ni gbogbo nkan pata awo Olorun ati ko sinu ya tira nja se gbogbo nta nse yi ko ni gbe lodo Olorun Olorun wala Anabi Muhammad gbogbo nta se yi Olorun mo jo gbe amen mo sa mo la da re lo ba mama wa emi mi so pe alhaja Fatima Olorun mo sa ba wa akanke ayin gbagbe Olorun wala Anabi Muhammad ba wa ke won ba wa ke oko won to si lo siwaju won ati gbogbo oku ti menu leyi wala la ilaha illallah afa wa selula amaju wa selula afa wa dare amaju wa dare an baba